Agbógungbórò lólókè ànáyè o, òdìdí ọmọ àfòdìdígun. Agbógungbórò o, Ògèdèngbé Agbógungbórò ọkùnrin ogun, àtìrìpọ́npọ́n lójú ogun, àríyìnrú àlà, akọ ẹmọ́ tí bèrè jà lọ́wọ́ ológbò, erin ńlá aborí popo, ọkùnrin wàwà wówó, akin nílé akin lójú ogun, ò bá ti wájà bá tẹ̀yìn jà, ọkùnrin gbándú bí ahéré oko, aṣòro okò aṣòro ògùn fìgì bọ́bọ́, òṣọpọ̀ èkìtì ṣọpọ̀ àkókò, ẹni àkọ́kọ́ bímọ sílẹ̀ sáà òkè, ológun àrìmọ déléwí, ìran bàbá yín ní ìsìntò olóto olo, ẹrú bàbá yín ní ìsìn pẹ́pẹ́yẹ, ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni èwẹ̀lẹ́, ogún rẹ̀ lọ́mọ olóbi ìkan àjẹfọwọ́ rẹ̀ àwùndí alọ́mú, ogún rẹ̀ lọ́mọ olóbi ìkan àjáṣọ wo, ẹni bájá kan ẹgbàá kan, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá mẹ́ta, mẹ́bí ẹni já mẹ́wàá lórúkì owó lè bá bẹ́yìn, ogún rẹ̀ lọ́mọ olóbi ìkan àjáṣọ wo, àtẹnigbò ogún àyàbá, òkèké làṣọ wọn lóde gbàjọ, ẹlẹ́gàn tí ẹ̀mí láṣọ àwọn òde Ìjẹ̀ṣà, èyí ò bá yín lọ́jà kó ra wá fún mi ìwálé kí ohun jó lóye fẹlẹ́ ní àtí ẹni àtìlẹ̀ ní ọwọ́ lẹ́ bá bẹ́yìn. Agbógungbórò lólókè ànáyè o, òdìdí ọmọ àfòdìdígun. Ògèdèngbé lólókè ànáyè o, òdìdí ọmọ àfòdìdígun.